aago mẹrin ìrọ̀lẹ́ ló ti lù yín báyìí olúwa ọ̀sìn ti jẹun àárọ̀ àbí kí lélẹ́yìí. ẹdùnà àwọn ọmọ kìnìún ọmọ saline ebi a sì máa pa wọn. Àmọ́ olúwa èmi ò sọmọ kìnìún ọmọ ènìyàn nínú ọmọ rẹ ni mí olúwa. Olúwa dákun pèsè oúnjẹ òjò yẹn fún mi ọmọ kìnìún ni bí ó mọ̀ pa èmi ò sọmọ kìnìún.